ya gbo pe abola ji kun ah o to ma ni ah opin rin ajo ni e o ah ni ajo bawo abi rin ajo e se bere ni loro lo so eyan ku oni rin ajo e se bere ni opin rin ajo ni jo rin ajo e se bere ni ah rin ajo e se bere ni babola yi ti ku rin ajo won e se bere ni o da ko go die ja lo ba ma mi le ka be lohun mi toro oro e o fe eyan ku opin rin ajo ni e ka lo ba ma mi lo le ah ja lo ba o da o Mami, you be lewa. Ewo, eh, omo yi ti tu beti e de o. Ba bo la ji toku. Ibe lo tin bo. Nba ni a. O kun rin ajo re o. O ba ya ni mo mi lowo. O ni rin ajo e se bere ni. E fo mami, se ko kun rin ajo e se bere ni. Ah, ti ba bo la ji e to kan lewo. O to ni. Rin ajo e se bere ni. Wo gba. O rin ajo e se bere ni. Wo na gba. Pe o ti ku o ti tan na nu. Idi ti wo fi gba ni pe eni ba kunu aye won eri mo. Nti wo fi gba mi idi ti wo fi so wi pe to ba ti o ti ku wi pe ire ajo se bere ni ni wi pe emi ni wo fi tumo re o se se face nti lo ba niyan mi rin ajo bi lo sorun abadi ni o bi lo sorun rere ko se ni omo tori orun meji lo wa idi pataki ti wo fi gba na ni emi meji le gba ko se ni o si bi lo ti je ah ah olodun ba wa dekun bi o